Edoya wabedele. Itu edoniro wa kebedonirisi. Waya bedele o. Yo, mama begogo yobo. Wabo we o, wabavan o, wabota o. Dade bo ngwaye. Waya wabokia awere obisogedo. Eteme ni Revan Magbare Waweso, Andrea Mato Abokian, Abusomo Abokian, Osunde Abokian, Esojibo Abokian, Igbinosa Abokian, Osagidu Abokian, Matida Abokian. Anyway, Rowa, why he river, but Tiebo Bagbe, Nunda Nado Ena, Ugana him, Ugana him, Ojaneru. Venera Kogomo Kogan no one. No Yama Sadobua, West here than there, no really ma. Mare Mado do ye Ogedo, Shambevavo, if Shambevavo, you need Jesus Christ no Yama. It's away so, it's Wahabokia. There were Wahama, Fabolo, Abokia. There were one man, they were dead man. Egbe ma emo ma me ma odo ma kami a jotu ya o ni ma we na re se gbe ai ti tenare na re o Grandparents Day is Sunday, September 8th, 2024. That is 2 days from now. Grandparents Day. We are celebrating it here with our grandparents, fathers, grandfathers, and grandmothers. This coming Sunday. We will show you how we will celebrate it. We thank God for our grandfathers and our grandmothers. And we say, Happy Grandfather's Day. Grandparents' Day. Happy Grandparents' Day to all of you, grandparents. We thank God for your lives. Grandparents are very important and special. We pray to be grandparents someday. Amen. We say Happy Grandparents' Day to all our grandparents. Yes. Hallelujah. Okay. Now the year do never want time. Edera no kwa iye no kwa. Ah do we iyakwe o. Iyakwe no do anokwa. O edera no kwa kebede iye no kwa. Na ya go gyan. Wa ya. Wa bede ibaba no kwa. Kebe ede iyeye no kwa o. Wa bede baba no kwa. Kebe ede iyeye no kwa o. Mario go nawe baba no kwa iyeye no kwa. Musalo ba yeda muya. Ami na ya gie baba no kwa we ye no kwa. Ero. E baba no kwa ke iyeye no kwa. Wagato wakpe o. Ise baba no kwa ke iyeye no kwa. Wagato wakpe o. Ise Kundani na ya goge baba no kwa kebe yeye no kwa. Kundani Ibota Oghe shall hold 5 days this coming week. 5 days from Monday to Friday, every day to honor our grandparents. Kundani uzala no dena. Edagbegbe my here with Ibota Oghe. Today Monday, Tuesday, Wednesday, Thursday, I say Friday. But yeah, we are do like na be ya we na. Like me bo wa mari, mando ba ko we. Aya bo Oghe no.
Oghe man like him, Oghe a government. Oh, I will show all of us, all people should join us. Join us on Monday, Tuesday, Wednesday, Thursday, Friday next week to honor our grandparents. Now, in my own asking, where you been a near do no care, eating do nandi. My be eating do. A near do not they can eating do ni where you born. Hey, near do, my man. Who didn't not care day. I don't. Am I a man for a near doni? To buy a near do so raw. Who wear a ray or a do a oculadian. Oh! A near do so raw. Wabun. Who wear a ray eaten do a yankiladian. In my wena. My man eaten doni. I a real doni. I born. I born. Eni edo eni oredo non de kan tani waiter. Ebando ya o ado edo ebando o amano hedo amano hedo ani anya we na ewa no ai we na zo la no de tebe gba pe di seni awe we gbe we pupa. Ibani anya na hawa no hedo gele oh we will draw out the names that can be derived from Edo adage or Edo parable. That is Edo names. If you have a body, oh, the carrier affiliate. If you have power, no, they don't want them. I'm going to go. I so boy you go. I so boy you go. He gave me. Yeah, we give me yo. Why am I now? Why I will give you your gail? A near Baba man, I will give you your. But he gave me. I don't why. Say, we ramen. Okay. A near dono. Wah. I don't know where. Say, we ramen. A near dono they can. You have money again, Margaret, you have money again. And yet, do not they can. Itani, oh, Agaho, wa. Mamma, Agaho, te go amen. Itan do no, a red do no, to go amen. And no, you like Java. No, wow, Agaho, wa. I don't know where to go amen. Babege, yeah, I say, why, my way, I'm my way, a logo ye. Then now, a deal, or my bear, hey, Sagiru Wabuka, hey, Abusama Buka, get, go, any, igbe, who with one. Who go, Bakuto. Hello, you who don't marry, I don't tie you. I didn't know that. I don't well. Wow. I ain't agbon. I don't what I wear. What, never me. Wow. You know, I ain't agbon. They did not like Java. They don't know where I ain't agbon. Hey! What do? Walaro. Wow. I ain't agbon. Eni don't know. They did not anything. Wow. I ain't agbon. Okay, I'll go your wo. Wow. I ain't agbon. Okay, I'll go your back, go your ha. Okay, I'll go your ne. Okay, I'll go your son. Go. Hey! Edo walaro. Amokum what you hear it. Eni do no river. Awa I ain't agbon. Eni do no.
Amadi. Amadi. Ayin agbo. Edi agodo. Oge na. Agbon na ta diwo. Ya na se tin ye. Ite de wa na e wa no. Aigbe. Ya wa o. Pabelo Oghe Amadi Oghe Osunde Amadi Oghe Amato Amadi Oghe Igbonosa Amadi Oghe Abusama Amadi Oghe Mi Matida Amadi Oghe Wakobali biedo Oyaba Isiagwa ye Oyadono ye Obedo Adi agaba no ahụ na o ini na ore wi ma e wo wo no po oro ge o edo well wa ayi enge aga gui eni edo no eni opa eni edo no yowo ayi enge aga gui de ni edo no ni fi Esaze bokia o koyo intendo no we ayen ga gui de ni edo no riba na wa ayen ga gui yo ayen ga gui eni wa no wa iwe na riba wa ri yo bo le abagbe o ya man edo we wa ayen ga gui de ni edo no riba ni na we ayen ga gui oko okian ogoye owo goye ba goye ha goye na goye se goye go ite doro eni doro ite doro ya ba ga o ara ku edo na water edo na water o ya ba ara ku ayen ga gui on wo igbako wa ko se tupan aga ebe gui agelegele e ma magu yeye aga ku ayen ga gui agbe agbe o Igbonosa Oghe aga ku Osunde aga ku gbe Osigbo gbe Osaze gbe aga ayire bai Abusama gbe Ida Amato Oghe Pabelo Oghe Osage Oduwa Oghe mami Ibedo ya na wa ya edi nwa ni do wa ya wa maya na wa tamia o wa tamia ni to bi awon Isagwa ye wa ko bo ni Ibedo wele gbe pa ọ̀gbẹ́rẹ̀ ha òyàmà ṣe yí ọbẹ̀ èdè o iye yàdì àgọ́wà nù àwọn nà o yàdì àgọ́wà nù àwọn nà èní ẹ̀dọ́ nà èyí afẹ́fẹ́fẹ́ èní ẹ̀dọ́ yàkín ó gẹ̀ o gẹ̀ ẹ̀dọ́ wà ọmọ rí rè bí ọmọ èní ẹ̀dọ́ pa ọ̀rẹ́ wọn wà ọmọ ríre bí ọmọ dèní ẹdùn rí bá ọmọ ríre bí ọmọ wà ọmọ ríre bí ọmọ àtàánẹ èwọn nìyẹn rọ ọrí bá ó òyà máa èní ẹdùn nà ọmọ náà ẹdọ ọmọ náà máa ọ̀nìyàn kẹkẹ bọ́ sí ẹdọ oko anyone do wa why ga ehe why ga ehe goyi owo goyi ba goyi ha goyi na goyi sa goyi ho god wali pia bodoge yo o wa ya fefe pia bodoge wali yo we oge do na
osowa wa ọmọ yìí bí ọmọ rẹ o ara bí ọmọ òkú rẹ ara bí ọmọ rírè bí ọmọ ẹwọn tó ìrọwọn àwọn ọmọ náà ọyọ wọn yẹ sùkú ọdúnpọ náà wọn ọdí bàtà náà wọn ọmọ ìrèdè owó lè ra ní ọdọ dúpọ náà ọdọ bàtà náà ọdọ rí ìwà yẹn náà ayé àká àìgbẹ ara bí ọmọ ẹsọ ti gbó ọgbẹ fábọlọ ọgbẹ ẹnití àmàtó ọgbẹ ìgbìnọsà ọgbẹ ọsàjẹ ọgbẹ ọmọgbọnsẹ ọsàjẹ ògèwé nínú àgbọn rẹ àga ẹ àká àga abùsọmọ ọgbẹ Òṣùndé ọgbẹ ọsàjẹ Odùwà ọgbẹ òkè yẹn yà wà gbẹ òbọbọ ya èsì àgbà ẹni wọn àyìnló wa kẹsù gíẹ yẹrẹ wa gbàgbé náà gbàgbó gíẹ yíyà wa tiẹ wọ gbàgbé wọn gbàgbó gíẹ ọyẹ bú mọtò ọbẹ èdè o wa tiẹ wọ gbàgbé ọ̀nà rẹ̀ rí ẹgbẹ́ kó ẹ̀mí ẹ̀dùn náà ọ̀rẹ́ rí ẹgbẹ́ ẹ̀dọ́ wẹ̀ wá ẹ̀rẹ̀ àgbọ̀n wá ẹ̀rẹ̀ àgbọ̀n yìí dèdè náà rí wa ẹ̀mí ẹ̀dùn náà ẹ̀rẹ̀ àgbọ̀n nẹ́nẹ́mí ẹ̀rẹ̀ àgbọ̀n òkó ẹni wá ẹ̀rọ wà rí yóò bọ̀yọ̀ ẹ̀rẹ̀ àgbọ̀n ẹ̀rẹ̀ àgbọ̀n ògiri bá ẹ̀rẹ̀ àgbọ̀n àmúgbó náà àmógò náà àdúẹ́kì náà ẹ̀rẹ̀ àgbọ̀n àríyókò náà àwọn dọ̀ náà àyèsùkú náà àdàyàn náà ẹ̀rẹ̀ àgbọ̀n ènìyàn dùnà ọ̀kẹ́ o góyìn owó góyìn èèbá góyìn èèhà pàtì ẹ̀rọ bá gbé góyìn èèna góyìn ìṣẹ́ góyìn èèhàn góyìn èèyàn góyìn ọ̀kẹ́ o góyìn ọ̀kẹ́ o góyìn ọ̀kẹ́ o hehe going gone ẹ̀mí àgbọ̀n ọ̀nà àgbègbèkwa òyà máa níwọ̀n ẹ̀rọ wa ọ̀sẹ̀ ìbára ògì wà gẹ́gbà ògì wà gẹ́gbà ìsẹ́yìn ògì yàyà wáyé gẹ́ o wáyé wàgbà òkútọ̀ àìwòyọ ẹ̀mí àgbọ̀n àìwòyẹ ẹ̀mí àgbọ̀n àìwòyẹ ẹ̀mí àgbọ̀n ẹ̀tí ó sa àbòkẹ́ o. Ẹ̀wọ̀n ta ẹ̀wọ̀n àgbọ̀n ìnáwó yìí ẹ̀ o ní màá dó àgbọ̀n wa ẹ̀yìn màá ṣe àìwòyọ àìgbẹ̀ yìí. Ẹ̀ẹ́dẹ́ mọ̀ jẹ́ ọ̀sàzẹ́ àwa àkìyẹ ẹ̀wọ̀ ọ̀báàkù ọ̀sàzẹ́ àkìyẹ ọ̀báàkù andrew amato àìtú ayé ọ̀dọ́ni wẹ̀láre ẹ̀wọ̀n àgbọ̀n ẹ̀wọ̀n tà ní ìrèké o àìtú ayé tòpọ́n mami àhẹ́ ní ẹ̀mà ẹ̀wẹ̀ àìtú ayé ẹ̀yẹ́ mata ẹ̀ ò wọ́wẹ́ àìtú ayé àhẹ́rẹ́ ní àìtúà àhẹ́rẹ́ ní ńdọ́ni ọ̀mọ́gbẹ́ ọ̀báàkù fábọ́lò ayé balẹ̀ gbèrú ẹ̀rọ̀tà náà ayé balẹ̀ gbèrú ẹ̀ máa gbọ̀n tòpọ́n àmì ẹ̀dínà tẹ ayé balẹ̀ gbèrú wẹ́ẹ̀mì ọ̀nà tẹ ayé balẹ̀ gbèrú
back. If we do Africa, I toa, big bed, I toa a man more. So, man, they don't want to, I toa ye a man more. You know, to my married here anywhere, I toa. Ye, up I might hear ye, you want, up I might hear ye, you want, and will take bell. Mamma, ye, you are, a man book my side. I saw the bow, I toa ye. I mean, I try you, boy, what I try you about. Oh, you don't know what I get about what Buffalo. I was able, I mean, a man of Buffalo. I want a choose our TV or book. Abu Sama, I try you, where me on a chat for you. Oh, well, I would go. Oh, I beg. Mammy on a bed. You, me on a bed. You have here, no where I twa. Away here, so come, Mamma, where ye, a man, ye, a river. You know, I twa man walk back to come my way to born naked. It's your way. I do the water. All over and say, what is it not? Do not water. I will your one bone. Mammy, you what? Oh, do. Why a grammar? I must have been able to a grammar. Only a okuruku. Okay, okuruku. Okay, I mean, I know my own. I mean, I know my own. But he probably don't get yo. We don't need it now. Hey, go. And don't wear. Wow. Ameri mi ede. Wow. Ameri mi ede. Enye do no, but enye do. Ado that water. Ameri mi ede. Enye do no river. Enye do no river. Awe himano kwa awe himano kwa wa he ni na. Ogi dien. Ebiaki ko ya mo na he ni na. Uko ameri mi ede. Devina share da mena mi ede. Oh, agaye okia o goye wo. Okia o goye ba. Ameri mi ede. Wa ameri mi ede. Imoto mari ameri mi ede. Eyo manu. I showed them ameri mi ede. Eyo manu. Okay. Yes, ameri mi ede. Eyo manu. Dem no kin amena mi ede. Okay, goye wo, goye ba, goye ha, goye de, goye, oh God. Wata, ini dodum. Ara tota ikolo. Baby. Ara tota, ota ikolo. Ara ta ota ikolo. Amazing, oh, Arigbe, Atotikolo, Andre Amato, Oghe, Esosibo, Oghe, Fewedo, Oghe, Abusawa, Oghe, Igbilosa, Oghe, Etiosa, TV, Oghe, Oyaba, Osude, Oghe, Aga. Totai Kolo, amazing. The body vient de here. Oh. Shabba, yeah. On a do that water. No, I'm not here do that water. Oh, do. But now, you want. Right. I don't wear. Wa. Ye, unu agbon. Doko. Wa. Ye, unu agbon. Ome mi ne do ta. No dan ye unu agbon. De don no nan ye unu agbon. De mi ne do ta no nan ye unu agbon. Ye unu agbon.
Wa. Ye unu agbon. Eni edo no o. Wa di pin bodo ge yo. Wa e miamia o. Eni edo no o. Nede ye unu agbon. Bo kin no ye unu agbon. O ya ma. Oh, okay, kid, well, man, I used to cool. I used to cool or the time Baba in Nina. Well, You not born. Walking and you not born. Go in a cow, go your wo, a cow, go your va, a cow, go your ha, then you not born. Huh? Go in, son. Go in, son. Go in, boom. Gone. Ọ̀rẹ́ dorí ẹ̀rí ẹgbẹ́ kú dàtà orí ẹ̀rí ẹgbẹ́ wọ́ọ̀kì náà ojú náà gún ìmádé ẹ̀wọ̀n ta rẹ̀ ìmádé iye ònú àgbọ̀n ìmádé iye ònú àgbọ̀n wọ́n àgbọ̀n wà ta lọ́wọ́ ẹ̀jẹ̀ wọn náà. No de ya boy ma so pon saba we no ma de yo ma de ye onu agbon aigbe e ma ye suku de ki ku so ro dan ti ma de mo ya yi mo se data ada ma to gba e fi we do gba e abuso ma o gba e gbinosa o gba e Babolo gba e tí ó ṣàtìbí owó ẹ̀ á lè rún àgbọ̀n ẹ o iye ìrún àgbọ̀n Òṣùndé ògbà ẹ̀ Òṣàjẹ́ ògbà ẹ̀ Òṣìgbò ògbà ẹ̀ ok Fábóló wẹ̀ amátọ̀ tí kò lò ìmáhùn ni o amátọ̀ tí kò lò ìmáhùn ni ok yáà ní bí wọ́n á gbẹ́ iye máa ń dé iye òrùn àgbọ̀n. Gele amade yu na gba kun solobo. Akubani biedo. Oh. Isi agba ye. Awe do. Oh, go. Oye de ka ne. Oko edi obu. Da o ga no. Oguzo la na ya go ge. Aya go ga ye baba. Oh na ma wo na ya mo oki na so fo oki ogbon na ya bobo kan oki ohun ma je na. Ẹ̀dọ́wẹ̀ wá ẹ̀yẹ rè ẹ̀mẹ̀nẹ̀ ùnú ọ̀wọ̀n ẹni ẹ̀dọ́ ọ̀rẹ́ ma wá ẹ̀yẹ rè ẹ̀mẹ̀nẹ̀ ùnú ọ̀wọ̀n yìí. Wọ́n ní ayíkí náà yé bẹ ní ọmọ ẹni ẹ̀dọ́nà ẹ yé bẹ ní ọmọ ara Yesu kú náà òkú mẹ ara yewé bọ náà ẹ yé bẹ ní ọmọ ẹ wọ́n ta ayé ọmọ nù wá nọ àgbàlókù nọ dèmínọkì nà wú dẹ́gí bẹ́ẹ̀ mẹ́nu nù wọn òkó mẹ́ ẹni ẹ̀dọ́ nù ẹ̀ wà lọ ẹni ẹ̀dọ́ ẹ̀yẹ bẹ́ẹ̀ mẹ́nu nù wọn ayé ọ̀hẹ́ ọ̀nà wà wọn nà ọ̀kẹ́kẹ́ náà gbẹ̀ kan yìí àbọ̀ ẹ̀rẹ́ wà nọ ọ̀kẹ́kẹ́ náà gbẹ̀ kan yìí àbọ̀ wàyà tá sẹ gbọ́ owó ẹni máa yẹ̀wò ní àwọn ọ̀dìrín ẹ̀ ń gbé o èyí rẹ̀ nínú à góyè owó góyè bá góyè ha góyè nẹ góyè ìṣẹ́ góyè ògo gógógó gógógó gógó. ènìyàn rí bá yẹ àgùn àánú wọn àgùn àánú wọn ẹ̀yẹ rẹ̀ ẹ̀mẹ̀ nínú wọn. They did have a car. But now we give a guano one.
Gele agwana ma ye be me no. We wa to bueta o ni o wa e na gwanu we ye be owo ni. Iye ege do wa ni. Edo di mi gbe apo saro bo na edo. Ai gbe. Ese o gbo agwana ma gbe. Eti o sa agwana ma gbe. Osundo agwana ma gbe. Igbinosa gbe. Amato gbe. Fewedo gbe. Abusama gbe. Usajoduwa gbe. Ya wa man. Ni man lo wa ye wa ta mi o. Ye wa ma e we o. Apobo ni bi do. Wele gbe pa e. Onari bi do. Onari do na water. Ya wo do na water. Ni man na de a he ni why ba ko to. Yeah, the Johnny, Sammy Way. Yadiaga Vanoa now. Yadiaga Vanoa on Leo. Okay. Abelo, ma, to have no high. Edowhere. Wa. Orun ọpa ize. Wa. Orun ọpa ize. Ye, oyire ba. Orun ọpa ize. Oyire ba. Eni edo wa no, e ma ne bu ma won yen. Tunda ya ata bi na ta we suku bara ga na oge suku akara oge da kara orun ọpa ize ogire ba ima wo ni dori eni na yo odi eke mo dari e yo ege ni e bo ya ro era ari e le yo da o do ire wa lo orun ọpa ize eni wa iro wa ikare wa ipa so pa re wo orun ọpa ize wa Daddy ago ma no awon na o orun ọpa ize mo ki ite duro orun ọpa ize nínú mi orun ọpa ize wo ki amaire yoro odi eke o da o we da agbe na die yi ite do no ide mo okay ogoye wo goye ba orun ọpa ize wa okay ogoye ha goye ha goye na orun ọpa ize goye san ho goye san ho goye ha okay o goye ha goye gone ona bakwa me bakwa itendo no ama eri e ko di eke wan se bana wan se ti an tuka won ana ri e ko da ora ya ma wa yo wa urumpa ize yo wa urumpa ize yo wa ye urumpa ize yo wa itendo ni okela dia urumpa ize ye na ya gbon he o ogu wa e di ma gbe school ni yo wa yi o wi a o ogu wa urumpa ize Edo no na wata no agbe abusama owe iyo di no iyo ge ekoko no ayo ge bafia di no ki iyo ogwa no oya kere no Chosa TV yo wa gbe ama se osugun gbe
everywhere do who say say back. Them just as you know man you know you wa. So zigbo you wa. Oh, say ozigbo. Dear body, I am a better one. You when I say, Kaki a Tiosa, Kaki was soon day, yo, Saze, Kibe Abuso, and you. Shabba, Edo, Rompazio. I go to one's, I go to one's, I go to one's, I go to one's. Okay, if I can't go, Yama, the gag. Gege. I don't well. Kaboge. Wa. Oh man. Eti. Ni don't know. Nemi. Oh man. Eti. Wa. Oh man. Eti. Devi no meti. Huh? Devi no meti. Akpakumi zado. Oh. What's his name? Uzo no what is he? Papa one can hold on. Enemy of Betty, a near do no. The near do no Betty. I don't know. Anyway, you know what? But my you boy, they near do no Betty. Near do no Betty. Ah, no, yeah, we put no me go no no mo say no no gbogbo no okay o goye wo okay o goye ba okay o goye ha okay o goye na goye o dynamite dog ba go ebi na meti gay no mamie idobo ometi hi mami no mami idobo ometi eni no eyo wa no ìyàwó mi ri wa mi an magba ye secondary model school eni o se won pa eni waki no mami idobo no mami idobo ometi ìyàwó ni agbe ni emu an so obami idobo tó bá dá igbo mi idobo ise no mami idobo eni edono aigbe Fabolo no mami idobo ogbe o Fabolo ogbe so wa Etiosa TV where o salmati e want to know salmati eni makana efewedo no mami idobo ogbe saze uyo sa okay dem dia saze society e want to back we ni makana back Andra mato no mami idobo ogbe Osunde ọmọ yeke okay ọmọ yeke ọmọ ti ẹ wá tani we ki o so pa ni ye ni na ọmọ yeke ogan ọmọ yeke ẹ wá ta we no so pa ni ye ni magbalo na no mami idobo ọmọ ti ignosa no mami idobo gbe abuso wan arun no kebezi ọmọ ti ọ̀rọ̀ kàwé ni ọ̀ka
Abusowa. Etiosa. No me upopwa. What do a we do? Oh, no mammy upopwa. One tackle don't. Oh, the tea. No mammy upopwa. No mammy upopwa. Oh, the tea. Shabba, the man to go. We are here. What is that? Oh. Wow, my one on. I was it. Back on you about. Oh, but I'm you kick oh, okay, oh, the man's so cat on is you. And my tell me. I tell me. I don't wear. Wah. Area agbon. Yay. Wah. Area agbon. Dem area agbon. O ku na ya. Na gbe mi wo no a gbe mi lalo. Area agbon. Dem area agbon. Itendo no. De no ke e ba la dia. De no ke area agbon la dia. O ko même. Avec me no ke ya wa lo. The daughter is Diagmo. Nenemi is Diagmo. Nenemi is Diagmo. Why is Diagmo? Oh, Kuno, a chain. Irinaya, I had one or Irinaya, Nayan, you can't wear book. Is Diagmo. Nenemi, any no, any, I know. Abami no goyi owo goyi ba goyi ha nenemi ha goyi na goyi se oho goyi se oho goyi ha goyi hian goyi go ega na kato na na jeje italo aita ni ha obakwa ya ma aito inedu aitwa eri agbon ayonika eri agbon na aitwa egbe le fian akidie o megero yase aitwa eri agbon komen aigbe osunde aitwa eri aitwa wa no man iri le ma iri oro ma iri agbon yele gbe okay fabelo aitwa wa no gbe so wa igbidosa aitwa ari agbon we wa gbe ya la dia opa ma wo gbe everywhere do aitwa ari agbon ma wa gbe ya la dia abusama aitwa ari we bi on ati aitwa iri agbon oyaba Adra bato aitwa ogbe ozigbo aitwa ogbe etiosa aitwa ogbe osajodu wa aitwa ogbe ya wa gbe ye do aitwa ri agbon wa re aitwa ya no ya agbobo ye ni ma e si agbe ma e si ai wa agbobo yo aitwa ri agbon Isagwa ye wa ko bo ni viedo Yo! Isagwa ye! Fabolo we na tell na. Owe wa ya ka ge agatotikolo wa ya ka. Iri wa ero wa na to agatotikolo wa ya ka. Agatotikolo. Ikolo akatemi, bo ikolo ebi ni no ngunu oko e no ngunu wa me ame maro ikole ladian ekela meye ana mi kolo ame aida ikolo ivadian wa ladian water bo wa mi o ma kedi na kede wo to yan kela ladian o ya yi wo to no ikolo o awun no o iwo ko
Oh, uno che auto. Dame, Adam Mikolo. Anyone do not do a pretend well. I thought Ticolo, and I would not tell Nicolo to Nicolo. Among other for Eka. I made me a death. I gave me no. Oh, yeah, heavy, you know, heavy. I thought Ticolo, you're the car where would I mean, wow. Daikolo at one, I call it very. I know. Ekolo very amemiede. Amamia me amikolo. Ikolo e po won amon gbe na gburi. Aga itotikolo amemiede. Itano. We no we evieso ido kai kian. Eh. Atevieso gbe na we evieso gbe odo kai kian. Umia. Ya. Aga dayon gbe ado azudu. Ono dayon gbe o zudu. Ndoni adayin gbe izudu amiwo ikolo amiwa ateme amen amen amiwa atete ikolo iya gbegbeku ayi gemi ore magbon no pabolo du dere mi nita eden na me maro ikolo gege ladin ikolo ge gberan gburu won ga mo oro eden na tebi ikolo we ame awe don ro aya ka o adege segwa anyone no wa itaza itaza de mata se wa yo wa bai wa ya be o amuse guwa nefe guwa onyeme guwa na igo guwa sabade ba wa ya o do ya fe be ni wa ya re dun le wa ni amia o uzo la don de na imanya wa je uzo la ho ya wo redo wa ho a abi ye ya fe mamia obe ede baba no kwa ede iye no kwa wa ho a okay Ibota redo oro uzo la don de na o ahia de o kede Monday ya said day Friday Ibota redo uzo la don de na wa na mia o aya go we abi ye no kwa ke wa baba no kwa ni àwọn salobua ma wo re de le de a no fi angbe ni ma o se o ba e wa no re do a ito pe we kete e de ga ma wa ga ma yo ko mo doji o ba e lo bo e wi o se o ba so pe se ya ko eduza no ko o ga ya go salobua o wi ya do o wi tendo o wi babado o wi yedo baba no kwa wiye no kwa tian re de Monday o re Tuesday Wednesday Thursday Friday tian re do die ho mani asa ani ma ami baba no e ma ya avo ya vo we an ya do baba do baba ai baba